ọlọ́bẹ̀ bá ti ń sọ̀rọ̀ báwọn ẹ̀ ń fara ní ni owó sì máa ti gbin yẹn ní òsì ní ti gbé òótọ́. àyíká sàálì tùhún nàmọ́tà àmọ́tà àdúhún nàmí wàrà ìjábẹ́. ọlọ́run nínú wàrà oko tẹ́ ẹ̀ máa ń wẹ̀ má máa dájú kó àwọn ìyàwó rẹ̀ má bẹ bá fẹ́ báwọn sọ̀rọ̀ kí nǹkan kan máa dáa nìyí. káàdì kún wa tẹ arúgbó kúlù bí kún wa kúlù bí. ọlọ́run yóò fọ yín má yóò fọ àwọn náà mọ́. wà á máa káàdì la kún wa tútù rasulullahi. ọlọ́run kò tó kẹ́ ẹ fara ní kò tọ́ kẹ́ ẹ lẹ́ fara ní jíṣẹ́ mi rasulullahi kò tọ́ kẹ́ ẹ fara ní. wàlá àǹtẹ̀ǹkì wo àtiwájà omi bẹ́ẹ̀ni àbàdá. ọjọ́ kan bẹ́ẹ̀ náà títí bẹ́ẹ̀ lẹ́nu pápá ìkó àjẹbí yìí ti ń kájẹ́ tẹ àyíṣà. ká ilé kéré èmi ní sùkò rẹ̀ ọlọ́run ni mo ti rá níyàn rẹ̀. ọ̀tọ́ fẹ́ nìkan nù yín kọ́ ló ń wo sùkò ìyàwó ànábì. ìnàdàrí fún dáadáa ìdálẹ̀ àti ìmọ̀. ọlọ́run ká ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ó ti dẹ̀ṣẹ̀ ńlá lọ́dọ̀ èmi ọlọ́run. ìdúbìdú ṣèyí àná ètùkù fún. àtẹ̀yìntẹ̀ ẹ̀fìn àtẹ̀yìntẹ̀ ẹ̀gbámá gbogbo ẹ̀lú ní ọlọ́run ọba máa. fàyínàlá káàdà ní kúlì sẹ́yìn àlímá. ó jẹ́ ìlú ọlọ́run ọba ọdá sí i. ìnàlá. tó ọlọ́run á fẹ́ kí wọ́n mọ bó ṣe tó nígbà tó bá wọn bí tó ké ni wọn ta ó ń tẹ wá ọmọ bẹ́ẹ̀ nìyí ṣe tó ẹni tó já sí yí pé. ìnàlá ọmọlá. kẹta o yí sọ di nàlà nàbí. ẹni tó jẹ pé èmi fúnra ara mi àtàwọn mọ̀lẹ́kà à ń kẹ́ à ń gẹ̀ à ń yìn à ń kì í. yá ayọ̀ lẹ́dí. mo tún wá ka wo yín láti ẹ̀pẹ́ sọ́ọ̀lù wà lè yí. ìwà sẹ́lẹ̀ ló dẹ̀sí ní ìwà. àní mi ọ̀rẹ́ mi tó lù ẹ́ yóò rí. mo tó dà láàyè àtàlí tí ó lù wá èmi ò rí. lọ́dọ̀ àlàyé aṣíwájú ayé òun ọ̀run bàbá Fátímà. ànábì tí ó lù wá èmi ò rí. ló bá dàda alá ànábì tí ó lù wá èmi ò rí. mo tó dà láàyè ànábì tí ó lù wá èmi ò rí. ló bá dàda aṣíwájú ayé òun ọ̀run bàbá Fátímà. ànábì tí ó lù wá èmi ò rí. ló bá dàda ànábì tó jù wá èmi ò rí. mo tó dà láàyè ànábì tó jù wá èmi ò rí. wọ́n bá dàda aṣíwájú ayé òun ọ̀run bàbá Fátímà. ànábì tó jù wá èmi ò rí. wọ́n bá dàda ànábì tó lù wá èmi ò rí. mo tó dà láàyè ànábì tó jù wá èmi ò rí. aṣíwájú ayé òun bàbá Fátímà. ànábì tó jù wá èmi ò rí. ànábì tó jù wá èmi ò rí. wọ́n bá dàda ànábì tó jù wá èmi ò rí. wọ́n bá dàda aṣíwájú ayé òun bàbá Fátímà. ànábì tó jù wá èmi ò rí. wọ́n bá dàda ànábì tó lù wá èmi ò rí. ànábì tó jù wá èmi ò rí. aṣíwájú ayé òun bàbá Fátímà. ànábì tó jù wá èmi ò rí. Nabi sallallahu alaihi wasallam. Nabi sallallahu alaihi wasallam. sallallahu alaihi wasallam. Nabi sallallahu alaihi wasallam. sallallahu alaihi Nabi wasallam. sallallahu alaihi wasallam. sallallahu alaihi wasallam. Masa wala Nabi Muhammad. Torí ọ̀sẹ̀ wa jù wá o. Wọ́n yọ́nú sí wa. Wọ́n bàbá dà wa. Wọ́n ṣàánú wa. Wọ́n ṣàánú wa. Wọ́n fi wá láyà balẹ̀. Wọ́n jà Nàìjíríà rú. Wọ́n jà Nàìjíríà rú. Bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kọjá pírẹsidẹ́ntì wa ọlọ́run ọ̀sán kalẹ̀ láyọ̀ ọlá tó tóbi rẹ ọlọ́run ọlá àjẹkàn rẹ ọlọ́run ìlú ẹnì kọ̀ọ̀kan ìfàyàbalẹ̀ síbẹ̀ ìlú wa ní Kwara wà ìfàyàbalẹ̀ síbẹ̀ májà wà láàmú ìlú wa lẹ́kọ̀ọ́ ìfàyàbalẹ̀ síbẹ̀ gbogbo ẹni tó wá ọlọ́run ti àpàdà láyọ̀ ó di àbùkátò kálukú gbogbo àwọn tó tẹ̀lé ìbò gbogbo àwọn tó sàṣìkìrì kọ́kára àlùbáríkà gbogbo àwọn tó má di àwa ọlọ́run gbàdúrà gbogbo yín fàlùbáríkà sílámù wa fàlùbáríkà ní Muhammad wa wàlá dìníyàt Sheikh Muhammad Tawfiq ọlọ́mọ sílẹ̀ ìlàsímọ́ ọlọ́mọ sílẹ̀ ìlàsímọ́ gbogbo ẹ̀mí àtàláfíà ara gbogbo àwọn afá wa ọlọ́run bá yọ́nú sí wọn ọlọ́run gbàbọ́ wọn àwọn òbí wa yọ́nú
sí wọn bàbá wọn alakana majana asakana majana alama ese bàbá fi siyadata fi ya اللهم انت لكنا مجانا ورزقنا مجانا اللهم اعطي بقاء في سيادة في توبتها قبل الموت توبة عند الموت مغفرة بعد الموت جاوز على صراط النجاة مع عيسى يا ذا الفضل والإحسان برحمتك يا مرحمين يا عالم الموت ويا سامي يا صاد اللهم اجعلنا في قلوب المؤمنين بلغ إلى 120 سنة من غير غصة ومرض وصدة وفقد يا مرحمين اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه لا قبل وعي ولا عباده ولا مثل يدوم كما يا لقد سبقت كلمات عباد المرسلين لهم المنصورون وإن جدنا لهم الغالبون وإن جدنا لهم الغالبون وإن جدنا حسبك الله حسبك الله حسبك الله حسبك الله حسبك الله ومن اتبعك من المؤمنين ولا حول ولا قوة إلا بالله gbogbo tí ń jẹ́ ọmọ kí wà fún àpátápátá ọlọ́run gbàdúrà gbogbo yìí yóò pè yín léèyàn yóò pè yín léèyàn mùkàdàmọ́ ń lọ fún ọlọ́run pè yín léèyàn gbogbo tí ń jẹ́ mùrídìí ọlọ́run pè yín léèyàn ìyàwó àfa ọlọ́run àkúrò àlùbáríkà àti gbogbo àwọn ọmọ Ayatul Kursi. Subhana rabbika